Èmi ni Dáúdà Oyèníran, ọmọ baálẹ̀ ọdẹ àná tí í ṣe Sàká Ayọ̀adé, baálẹ̀ Ẹlẹ́sìnrìn. Èmi ni wọ́n máa ń pè ní alára àbọn níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà. Ọjọ́ tí mo lọ igbó ọdẹ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìgbẹ́ káìkáì tí gbogbo ọdẹ lọ. Wọ́n ní a ti dẹ̀gbẹ́ látàárọ̀ ọ̀gá wa, kí ló dé àríran pa? Á pẹran. Wọ́n lọ́gà rẹ̀ wá pidán ọwọ́ ibẹ̀ ṣe máa ń pa. Bàbá ní ọ̀dà ẹja kógbó mi, gbogbo ọdẹ dìgbò lọ. Èmi náà dè sí. Mo mú àdó mi tí mo máa ń lò, mo fàdóhùn sí ojú ẹsẹ̀ ìgalà. Mo ní ọ̀yá. Bí a ṣe pariwo lẹ́yìn ẹran ń bọ̀ o, ẹran ń bọ̀ o, ẹran ń bọ̀ o. Ìgalà ń déwájú mi, lọ́ba dúró, ọkàn sẹ̀. Ǹjẹ́ kí n sì yìnbọn lẹ́ran bá pòórá. Kí ni tó ṣẹlẹ̀? Kí ni màá kàn rí lẹ́yìn rẹ̀ ni pé ẹgbẹ̀sí bẹ̀rẹ̀ sí bò mí. Bẹ́ẹ̀ làwọn ń lọ́pọ̀. Bàbá tó bí mi bẹ láyé ńgbà náà. Bàbá mi ló wá ṣe gbogbo nǹkan ló ní ọ̀yá. Ebi o ti mọ bó ṣe máa ń lò àdó ìmọ̀ níbẹ̀ ni. Ó ní ọ̀yá lò bó ṣe máa ń lò. Mo bá dà sọ́wọ́, mo bá sọ̀rọ̀ sí pé ìwọ àdó ìwọ ti bẹ́ lára mi o. Ó kù ń bẹ́. Mo bá da ẹbu tó wà nínú rẹ̀, ifá inú ẹ̀ mo dà jẹ. Mo ṣe dà jẹ ni gbogbo nǹkan bá tún padà bọ̀ sí ipò padà. Àdó náà sì ní jẹ́ tí màá gbà. Ọjọ́ ńlá, ọjọ́ tó lápẹẹrẹ ni o. Adẹ́gbó igbó ọdẹ lọ lóru ni. Mo bá dórí òkìtì hùn lóko ọ̀kan ọlá níjẹ̀bú. Mo ní ojú ẹsẹ̀ tu lọ́pọ̀ bí ìjẹun wá etu nínú igbó ìlóru. Òkìtì tí mo gùn báyìí kẹsẹ́ báyìí náà ni. Lẹ́rìn bá sọ. Wọ́n bẹ̀rẹ̀ sí rẹ́rìn lọ́tùn lósì. Wọ́n ò rọ́pò nu ọdẹ yóò yìnbọn lẹ́tu. Wọ́n fẹ́ pẹ̀tù ẹnu ẹ̀kùn gbọ̀ngàn gún. Mo sá dúró táago 5 fi lù tí wọ́n fi pèrun. Nígbà tí wọ́n pèrun, wọ́n bá ti hàn lọ. Èmi náà bá tèmi wá sábúlé. Bílẹ̀ ṣe mọ́ ni mo rí ìyá àgbà kan. À ń pè ìyá ní ìyá Béyìnkù mẹ́ta. Ìyá bá ní ọmọ mi, ó kò ní ọmọ kú òkú. Mo ní o. Kí lójú rẹ ló mo wá ṣàlàyé fún ìyá ní ọ̀tún wá padà débẹ̀ o. Mo bá gbéra lálẹ́ ẹjọ́ náà. Àyà mi jẹ́ tó ń já pé ṣé gbó tí mo ti rí ẹ̀rìn tí ìmọ̀ tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nítorí wá lọ. Mo bá tún gbéra. Gbígbára tí mo gbéra ó dọ̀hùn. Mo sá pẹ̀tù kan ní ọ̀gágá bí mo ti bó ẹ̀rín náà lálẹ́ ẹjọ́ náà. Nígbà lẹ̀ mọ́ ni ìyá ni máa gbẹ́tù bọ̀. A gé ẹ̀tún sí 16. Ọ̀há 15 nínú ẹ̀. Ó lẹ́yọ̀ kan tó kù kí n lọ bò mọ́ orí òkìtì tí mo ti gbó ẹ̀rín hùn. Etí ń bá rí mẹ́ kí n máa mú nǹkan bọ̀. Nígbà tí màá débẹ̀ tí màá rí ẹ̀tún mọ́lẹ̀, tí màá rí ẹ̀tún mọ́ ibẹ̀ tán báyìí. Mo ti ń gbẹ́lẹ̀ lọ́wọ́ ní àdá tí mo fi ń gbẹ́lẹ̀ ló gbé àdó jáde. Àdó wọn fi èdìdí kan dí lẹ́nu. Okùn sì ń bẹ ní ọrùn rẹ̀. Àdó ni mo lọ fún ìyá pé tí mo rí bẹ́ẹ̀ ni ìyá ní nǹkan mọ́ṣágbára nù. Nǹkan mọ́ṣágbára náà mo wà nílò láti gbà náà. Bó kó bá fẹ́ lọ́yè, èmi ọmọ yín, èmi ò rí ban yín o. Bí gbogbo ọdọ̀ bá rí ban yín, yín rí ban yín tí ń pẹran. Kò sì sí ní tí àdó kò sì ṣẹ́ tí mo rán tí ó jẹ́ ní ti dáadáa. Àyè fi ṣe lábúrò dáadáa là á fi ṣe. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi, èmi ni Dáúdà Oyèníran, ọmọ baálẹ̀ ọdẹ àná, ọmọ Sàká Ayọ̀adé, baálẹ̀ Ẹlẹ́sìnrìn. Alias mi ni alára àbọn ní gbogbo Ọ̀nà Àrà.